Ènìyàn lé èwo lẹ ṣe dáadáa lẹ wá. Gbogbo ilé ńkọ́, ṣáláfíà ni mo bá yín. Gist tèmi wọ́n ní Olori Ronke àti Ashley, wọ́n ní wọ́n patú o. Wọ́n ní ṣe ni Ashley lọ gbé side chicks Kabiyesi wá sínú palace tó sọ pé kó sọ pé òun lóyún fún Kabiyesi. Ẹ̀yin èèyàn lé, it's not a small thing. Kì í ṣe nǹkan kékeré rárá lọ́rọ̀ àwọn olórí yìí. Oríṣiríṣi tú ni wọ́n ń pa. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin ènìyàn lé, mo kí yín káàbọ̀ sórí ètò tòní ṣáláfíà ni mo bá yín. Orúkọ mi ni Mashola, mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń lọ ní agbègbè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹni tí ẹ bá ti subscribe, ẹ subscribe so that tí bá ti post any gist ẹ máa rí. Okay. Lọ́lá yá máa lò. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Bí a ṣe gbọ́ o allegedly o, wọ́n ní Ashley, wọ́n ní bó ṣe lọ bá side chicks Kabiyesi nìyẹn, tó lọ bá di ọ̀rọ̀ wípé kó sọ pé òun lóyún fún Kabiyesi. Ẹ̀rí gbọ́rọ̀ àǹtí wa yìí, ẹ̀rí pó lágbára. Desperation ó ń bá wọn jà, òun àti Olori Ronke. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ kàn rí cousin làwọn méjèèjì, so ìwà wọn bára mu, ìwà wọn dọ́gba. So wọ́n ní bó ṣe lọ pé side chicks Kabiyesi wá sínú palace nìyẹn. Ó ti mọ girl yẹn, ó ti lọ bá plan bóyá wọ́n fẹ́ lówó ni àmọ́. Bá ṣe gbọ́ gist yẹn, wọ́n ní bí girl yẹn ṣe fẹ́ máa threaten Kabiyesi nìyẹn, wípé Kabiyesi ló lóyún. So wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ṣe investigation nìyẹn o. Ẹ dẹ̀ mọ̀ pé Kabiyesi wà very, very intelligent. Wọ́n ti mọ̀ pé àwọn olórí yìí, àwọn náà máa fa ọ̀rọ̀ side chicks yìí tó jáde wá pò lóyún. Number one, ìbéèrè àkọ́kọ́, ìgbà wo ni Kabiyesi ti rí ẹ last? Number two, kí ni assurance pé Kabiyesi ló lóyún? Number three, kí ló dé tó sọ látijọ́ yìí tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ wá feel pé ó yẹ kó sọ ní ìsìn? Wọ́n ní gbogbo àwọn question tí wọ́n ń throw sí child six òun ní o. Wọ́n nígbà tí ò rí nǹkan kan sọ mọ́. Number ní okay, wọ́n á pe doctor wá. Doctor wá ṣe paternity test fún un. Bóyá lóòótọ́ ló lóyún àbí ò lóyún. Ṣé òun rò pé ọ̀dẹ̀ ni ẹni tó ń fẹ́ wá sọ̀rọ̀ fún? Wọ́n ní kí doctor tó dé, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nìyẹn o. Ìgbà tó rí pé threatening yìí pọ̀, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ká nìyẹn o wípé Ashley àti Ronke, wọ́n ní wọ́n ní kí òun gbé ẹjọ́ wọn yọ síta o. Pé àwọn ni wọ́n ní kó sọ wípé òun lóyún, wípé wọ́n bọ̀ ń plan ni. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí tú àṣírí Ashley nìyẹn o àti Olori Ronke. Ẹ̀yin ènìyàn, ará ilé, ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ Ashley yìí ó gba àmójútó àti Olori Ronke. Wọn ò fẹ́, bí ìgbà tó jẹ pé wọn ò rí ọlá rí ni, èmi countess. Because tó bá jẹ́ pé wọ́n rí ọlá rí àti kúrò ní palace yẹn kò lè jẹ́ anything fún wọn. Bí ìgbà tó jẹ pé wọ́n ti de nǹkan mọ́ palace ni, tó jẹ́ pé tó bá kúrò nínú palace, wàhálà ló máa ṣẹlẹ̀. Kabiyesi dẹ̀ ti sọ fún wọn pé àwọn ò ní tolerate anybody láti gbé inú palace yìí. Ẹ rántí pé bó ṣe lọ bá olóyè kan náà nìyẹn, tí olóyè yẹn sọ fún Kabiyesi pé tí Ashley bá máa fi jáde nínú palace o, Kabiyesi ní láti fẹ́ ìyàwó mi láti máa bá wọn gbé ritual. Because ó ti rẹ̀ pé òun nìkan ló lè gbé ritual, wípé kò sí any other person tó lè gbé ritual. Ó ti rẹ̀ pé
nǹkan tó máa fi mú kábíyèsí ni ọ̀rọ̀ ritual. Ṣùgbọ́n kábíyèsí tó jẹ́ pé wọ́n gbọ́n níwájú, wọ́n gbọ́n lẹ́yìn. Wọ́n yá lọ gba princess wá láti Benin. Èyí tó jẹ́ pé Brazilian ni ó ti raise up. Wọ́n ní bó ṣe mú padà wá sí Ifẹ̀ nìyẹn. Wípé òun ló máa bá wọn gbé sacrifice tí Queen Naomi bá fẹ́ gbé. Ṣé ẹ mọ̀ pé òun náà try gbogbo agbára rẹ̀ láti má kúrò nínú palace yẹn. Ṣùgbọ́n kábíyèsí ti fohùn sílẹ̀ fún ẹ pé ẹni tí ò bá ti fẹ́ lọ kó return bride price táwọn fún un. Wípé àwọn dẹ̀ fún wọn ní few months láti ṣe renovation wọn tán, so that gbogbo wọn máa lè move lọ sí ilé tí àwọn rà fún wọn. Kì í ṣe nǹkan kékeré ní ojú kábíyèsí nínú palace o. Wọ́n ní bí side chicks ṣe ka Ashley àti Olori Ronke nìyẹn, pé àwọn ni wọ́n ní kó wá pa irọ́ láti fi da ojú ọ̀rọ̀ rú. Ènìyàn lé, kò ṣe nǹkan kékeré o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú kábíyèsí. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú Queen Naomi. Ojú ò ní ti kábíyèsí, ojú ò ní ti Queen Naomi ní àṣẹ Ọlọ́run. Please share this video, like and subscribe. God bless you.